iwo wo tan gbese aye tailoring machine bo se ranso to sibe yo lo wa njo ti e ti bi re ri pe kini di o seun be la bi ni tailoring machine ni larojinle ni o wo pe to n ba woso ona da ti telo roju o kini depodepo pe yo ranso fo ma araye wo ohun wa fa iwoso ranso fun gbogbo ma araye be gele loro obiri lori omo opolopo obi ni sun lebi tori ko mo le jeun owo oniru owo oni yo owo alatalopo bi mi fi tomo lo lewe awon ele to rorun fun ko so ranti ojo to ko won laya soke ko rorun eyin obi a mo riri yin e jeun omo to njo omo ba jina fun yin enu gogo ni kan yin omo araye oni gbe yin pa won wa lo n ba dadi eja won lo n binu si mo mi anu e se mi laduru gogo iya tan ti je lori ese bi e wa ni awa fun o ti ere nikan binu si ko lo n forun ke gogo awon obi to ti lo o je tete ta kaka ko lo se ke won to ro mo la ma wa ra keke mi tina tina n ton le mo ra keke lai lai ninu die to wa ko mu fun won ko digba to ba dopo ah o mo la wo kini dunu e to ba n jaye ta won obi e n ji eyin obi na e toju omo yin ke ba le dagba se bi okete mo mu omo won ni to kete ba dagba tan omo omo e ni mu ko si n tomo to deje le lori o ba se fun o dariji e si mo jogbon won to jogun e sadua fun won e mo gbe won se pe won lo lomo lo laye ibi aye mo ni njo mo ina ku peru boju ogede ku fo me ropo ṣugbọn mo layo ile eni omo sin lo bi mo agbana ki so ti e o dabo